ayé ṣe ọ̀rọ̀ Nàìjíríà ìgbèrò. Olúwa máa dá ayẹyẹ àwa bá yé ṣe rere. Ọ̀rọ̀ Nàìjíríà ìgbèrò. Olúwa máa dá ayẹyẹ àwa bá yé ṣe rere. Tony
Tobacco,
méjì tó bá yanjú. Rọ́yẹ́tì ní ó bọ̀ ọdún méjì tó kù ṣe. Ẹni class of tool ẹ̀wà relé. Wọ́n tó sílé ewé ọ̀hún ooo atọ́ọ̀dù nǹkan. Kò sí consecration lọ́rọ̀ ìwé wọn o. Amenity school ògùn rege. Ọkùnrin sanwó lè sọ àdédé. Fọmọ bá fẹ́ ṣèdánwò tó fẹ́ yege. Àfi fọmọ lè wé ọmọ wa. Èyí tó jóbìnrin tí ò bá ló lọ. Àfi kó mẹ́rin balẹ̀ kó tó yege. Bí ò bá lé mẹ́rin balẹ̀ ló bá yarí. Ọ̀nà dàda wọn mọ̀ ò ní ṣe gbẹ́gbẹ́gbẹ́. Ìwà bàjẹ́ lè ń wù yìí ó ẹrọ òun o. Àwa náà ń fi mọ̀ ṣẹ́ mọ̀ o. Wíṣù ẹ̀ Nàìjíríà o ẹ̀yìn ọ̀la ló yẹ káàró. Àgàgà tán bá ń ṣiṣẹ́ abẹ lọ́wọ́ o. Àfèsì káwọn nẹ́pà ò má paná. Bọ́ní generating plant kò ní ṣiṣẹ́. Sẹ́nitọ́ ń ṣe operation fún lọ́wọ́. Sọ́nitọ́ ń wò wá ní ikú. Ọ̀pọ̀ ẹ̀mí tó ti bá abẹ lọ́wọ́ ló pọ̀ jù o. Tọ́kùkù wóró làálàyé o. Láìpẹ́ ọjọ́ tí wọ́n wá jà o. Tọ́mọ wọn tàn mọ́ ọlọ́mọ o. Ìyàn pàtàkì nínú òun bá mi rí o. Tọ́ndà láì lọ́kọ̀ nígbẹ̀yìn o. Tọ́ndà láì láyà nígbẹ̀yìn o. Lẹ́ni tó lówó fi lọ sókè òkun. Ká tó wá ronú ti mẹ́kúnnù o. Tí òró owó tí ó fi rògùn. Débi tó máa rówó dókítà o. Àtúnkáká o ní gbọ̀ngbẹ̀ nígbẹ̀yìn o. Àìsàn tí yóò lẹ̀yẹ kópa yàn o. Bí o bá sì tọ̀jú fún lásìkò. Débi tó máa ró lọ sókè òkun. Bí adìyẹ làwọn yẹn ń kú dànù. Bẹ́ẹ̀ ẹ̀mí o láàárọ̀ o. Àwa mẹ̀kúnnú wọ́n jíyà o. Nàìjíríà ọ̀nà wá sí jìn. Ọ̀rọ̀ máa rí ẹgbéyẹwò. Ẹgbéyẹwò. Nàìjíríà táwa yìí jẹ́ mi lójú. Ọmọ kàwé gbà fi èdè orí iṣẹ́ ṣe. Àwọn degree holders wọ́n ń ruka ya. Àwọn tó gba national diploma orí iṣẹ́ ṣe. Ọmọ kàwé mẹ́wàá ẹ̀ tó fi ń sọ ọmọ ọ̀dọ́ o. Ó kọ́ṣẹ́ ọwọ́ kò gbígbà o. Frustration ìlú wa pọ̀jù o. Wàá mẹ́kúnnù àwùjíà o. Àwùjíà. Tàbí àdídí kílọ̀ níyàwó. Àbí kò ti mọ ìpín lọ́nìyàwó. Kí a ti kọ́lé kan lágbújàwó. Ìkan ní kò yí ìpẹ́ni ṣùlàwó. Kí a ti rà kan sábẹ́ káwó. Jámánì pẹ̀lú Fáńsì o. A ti kówó rèé Ṣúṣàlàní. Ìlú tó ti bí ìyẹn àlejò o. Ebi dẹ̀ ń pa wá Nàìjíríà o.
population won ko ma to ti wa be loro a je libya
ọdún nínú níbi àtúnṣe lórí. Wọ́n lè mú ọmọ gàdá bí ìlú lórí wọn. Orúkọ ẹ̀dí sí ńbàṣàmọ̀ wọn lórí. Flagship Nigerian Rolling Lady Mbi. Bí ọdún mẹ́jọ tó ṣe ìjọba ológun. Odi General Rolling mọ́ wọn lórí. Bí Nàìjíríà ìjọmi lójú. Báwọn ológun bá fi pa àwọn ìjọba wọn o. Ó ṣe Lieutenant Colonel lórí wọn. Tọ́ba ṣèjọba Nàìjíríà fọdún mẹ́ta. Láyé sí tàbí àti di jẹ́nẹ́ra o. Àyùmáyé jẹ́nẹ́ra o. Báwo pé kàmá àti jẹ́nẹ́ra o. Ẹ jẹ́nẹ́rẹ́ wà jẹ́nẹ́ra o. Kìíṣẹ́ o kárí jẹ́nẹ́ra o. Kárí lẹ́gbẹ̀ jẹ́nẹ́ra o. Oúnjẹ o kárí jẹ́nẹ́ra o. Ẹ̀ra jẹ́nẹ́rẹ́ tó bá wọn nípa iná lè tán o. Kí wọ́n yé paná jẹ́nẹ́ra o. Ẹ̀ra fún wọ́tàpọ̀ fúrẹ́sàn. Wọ́n fún wa lómi jẹ́nẹ́ra o. Jẹ́nẹ́rẹ́ tó tó bá ń bọ̀ lẹ́yìn wọ́n máa ṣe lò. Wọ́n bá mú lọ lọ ní kò yí o. Ó ṣe é sí ni. Wọ́n bá paná ìyá rẹ̀ o. Látọ́rí ìṣẹ́jú mẹ́ta iná títàn. Adúgbò mi tó jẹ́ ti mẹ́kùnù. Wọ́n kì í níná lóṣù méjì o. Tọmọtaya làwọn ń sòrùn lókùnkùn. Òkùnkùn bára rẹ̀ mọ́ o. Fẹ́kẹ̀ mọ́ o. Òkùnkùn dá tó mọ́ lẹ̀ o. Gbogbo wa lọmọ Nàìjíríà o. Ọ̀rọ̀ máa rí jẹ́nẹ́ra. Báwo bá ní ti jù ní Nàìjíríà o? Ká ṣọ́ra ká má dé.
Oh,
se n dewọ kí ìlú mọ ogoluwa kì í tán group of company onírúurú aṣọ níbẹ lára alágẹmọ wọn tún dé pẹlú àràmí ìtuntun teacups aláwo trace aláwo yàtọ sí ti gbàǹtó ẹyọ pẹlú àwo ìbóúnjẹ jàǹkàjàǹkà níwọn tẹ ẹ bá ń fẹ ọbẹ ìgbàlódé àdá ìgbàlódé kòṣàdákòṣọbẹ tún wà kíjìpá ńlá lọkọ òtútù ogoluwa kì í tán group of company ọlọjà pàtàkì pàtàkì ẹrìmọ látòkè òkun ayọ lórí náà mọ̀nàmọ́ná tá a fi ń lọṣọ ń bẹ tẹlẹ èdú tún wà fáwọn tó gba tiẹ̀ kẹ̀kẹ́ ọmọdé àti tàgbà tí wọ́n ń tà ẹtikẹ́ni máṣíìnì ìránṣọ àti ìkóṣọ rèé fáwọn fashion designer alágbàtà tún ni wọ́n fáwọn tó ń ṣe ẹlẹ́ni méje ọkọ̀ ni pjot nigeria limited ogoluwa kì í tán group of company náà tún rèé bó jẹ́ ti káta àwọn orin òṣèré lóríṣiríṣi ẹ wá bá wọn dòwò pọ̀ kẹ́ lè soríire à ń fẹ́ alágbàtà láti oríṣiríṣi ìlú àti ìpínlẹ̀ gbogbo ẹ kàn sí wa lónìí ní nọmba 645 agege motor road ṣógúnlẹ̀ lẹ́kọ̀ọ́ 206 agege motor road mushin lẹ́kọ̀ọ́ 51 railway line òdi olówó mushin ogoluwa kì í tán group of company àgbàlà wọn jẹ wọn dá bí ifá wọn milẹ bí òjò ẹrùn. Yeah.
Ẹyin ayé ẹ dákúnjọ mi ẹ má jẹ ẹyin ti ṣe. Ẹyin ayé ẹ dákúnjọ mi ẹ má jẹ ẹyin ti ṣe. Bẹ́kúnkún bá fòkun ìfòfò bá fọ̀rọ̀ gbalẹ̀ jí o. Ẹyin ayé ẹ dákúnjọ mi ẹ má jẹ ẹyin ti ṣe. Àyìndé òkú ni mí o. Ọmọlágbèdè àkọ́kọ́ bó bá bínà wá pé ò ṣeun bó sì bínà wá pé ò ṣeun bínà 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 ń bẹ lẹnu àlágbèdè ọlọ́ọ̀ládé ọmọ adókò ń bí owó pé ń bẹ ọmọ atọ́run bẹ̀bẹ̀ àlè àfi téwé bá sóòbí máa ń láyé nbí adéyínká ìdé ni mi ò ní ní láàrin láyé. Ìgbé mọ́dé mú agbára tèmi o. Àyìnlé mọ́dé mú agbára tèmi o. Torí ogun lórí omi, ọ̀sà lórí odò. Ẹni kan kì í bínú owó, ẹni kan kì í bínú ọmọ o. Ṣẹ́rù tọmọ ṣálẹ̀ lẹ́hùn-ún. Ìrè owó kò máa wà mí wálé. Ìrè ọmọ kò máa wà mí wálé. Àlàáfíà lọ́dẹ̀dẹ̀ wa. Àìkúbalẹ̀ ọ̀rọ̀. Gbogbo rẹ̀ ni kò máa wà wá wálé. Àfàìlà ọjọ́ o. Bọ́jọ́ bá làmàlà o. Ẹ̀bùn kan kì máa ń mọ́jọ́ pé kọjọ́ máa máa yọ o. Èdìdí kan èdè bàrà. Ọ̀wọ́ kókó náà fi ń wọ́gi. Ọ̀wọ́ òrìṣà náà fi ń wọ́gi o. Ìtàjú ojú. Ìjẹ́kọ́tọ̀ ọ̀bọ̀jú. Ayélé ìbẹ̀rù bójú. Ìjẹ́káyé òde ìjó mọ́lẹ̀. Bó sì ní inú ọ̀dẹ tó lè gbé náà ojú ẹkún ló yẹ. Láláì ìdẹ̀gbẹ́ náà dání. Tí ò sì gbé ebò dání. Ewé dàgbà ìlú ó kẹ́ mọ́ padà lẹ́yìn mi. Ìtún lónìkẹ́ tún mi ṣe ìgbà lónìkẹ́ mọ́ bà mí mọ́ra o. Bọ́jọ́ báyọ̀ akàn yìí. Bòrùn báyọ̀ akàn ìtàrí o. Ẹkún kì í mú ṣe kí ṣe máa má la àbẹ́ kára ẹ̀yìn fẹ́ náà. Omi kì í ṣàn kó bójú ẹ̀yìn. Ọ̀rọ̀ mi dàbẹ̀dẹ̀ ní dígbẹ́ kì í ṣe mọ́. Lọ́ládé tó bá ṣe pé tèmi náà bá ń gbàríjọ wí o. Mo ṣàṣe bá lónìí fún ń gbọ́wọ́. Ọkọ̀ ṣègidì bá gbé wa gbé tí ló máa ń gbé. Mo ṣàṣe bá yọ sí láwọn ewúrẹ́ o. Àṣàṣì náà jẹ́ ságbéjẹ mọ́wọ́. Àyìndé àlàájá gbà. Bàbá mọ̀ ló fà ló. Bàbá àdìsá mi mọ̀ ló. Ẹ má bínú àlàjì mi àgbà. Èdè ìlú àwọn. Ṣé má bínú àlàjì mi àgbà. Èdè ìlú àwọn. Dídùn ló dùn ó. Àyìndé dídùn dídùn ó. Above and you.
délé. Afọ́fà ni ó pe ìkúdélé o, afọ́fà ni ó pe ìkúdélé. Nígbà tó jẹun tó rẹ tán òun ránṣẹ́ kú lóko. Ó ní kú lóko máa sọ kí kò súrí wá. Bólóko bá wọlé ètè ìkúdélé, ẹ̀rí pásá ráàlú ló wọlé ètè ìkúdé ọ̀run àìyó tẹ́lẹ̀ ni ó rọ̀ rẹ̀ ó dájú. Àbọ̀wọ̀fà ni ó pe ìkúdélé. Bẹ́ẹ̀ bá wẹ́lò títí. Tí orí pẹ̀kúndò, ó ní tọ̀hún tó padà sẹ́yìn, lo ẹ̀rí ló máa rí o. Bẹ̀dá bá bójú kò lu ẹ̀rí, tọ̀hún kì í bọ́ lódò. Àtàrà ìlú ló bójú kan ọ̀pọ̀, ohun ojú àjòjú rí. Bí ẹni bá gò kẹ́yìn àpárò, ohun ojú àjòjú rí. Àpẹẹrẹ máma bójú ẹyìn òun ọbẹ̀rin. Àwa la pèdè débi má bójú ẹyìn ọbẹ̀rin. Orin bẹ lẹ́nu ìlú ń bẹ lẹ́yìn lọ́jọ́kọjọ́. Akọrin dídí akọrin dìlù já má lè wọ́n mú jọ. Àpẹẹrẹ dídí akọrin dìlù fúránṣì wọ́n mú jọ. Akọni bẹjọ pẹlu na itala wọn mujọ. Oyinbo blaki wọn tẹwọ gbajo rẹpẹtẹ. Blaki toyinbo wọn tẹwọ gbajo rẹpẹtẹ. Akọ lamẹrika akọ nilu London wọn mujọ. Akọni lùgbò land ọmọjọ. Akọni Scotland akọni lùgbò land ọmọjọ. Wọ́n láyé lè má ṣe jìnà síbi ìjọyà. Creative di originality yàtọ̀ ìjọyà. Wájú yọ máa bẹ̀ ìyọ o iṣẹ́ yá. Máa gbá wájú yọ máa gbẹ̀ ìyọ o iṣẹ́ yá. Ìgbà tá ń ṣeré nílùú Germany. Ìgbà tá ń ṣeré nílùú Germany. Black Germany yo. Oyinbo Germany jo. 99% ni wájú ọ̀dẹ̀ tó tẹ́wọ́ gbàjọ. Wọ́n ń pépé Barry Wonder. Ṣeré fún wájú. Fújì ẹ́ẹ̀dùn fún wájú. Ṣeré fún wájú. Tìsí á tó tìsí àyíndé. Ní Germany. Tìsí á tó tìsí àyíndé. Ní Germany. Ẹni tí ó pẹ̀kan àjànàkó ni ó sọ pé èrè ò sí. Ẹni tí ó pẹ̀kan àjànàkó ni ó sọ pé èrè ò sí. Èrì kọjá o, èrì kọjá o, èrì kọjá ẹ̀rọ àpòpàléyà. Ojú tó pọ̀ àyíndé, kì í ràn sìgá. Ojú tó pọ̀ ọ̀rọ̀rẹ̀, kì í ràn sìgá. Gbogbo kúrakúta alákọ̀ọ́ pẹ̀lú ká ẹ̀ tó yan kọ́ndú kọ́ndú.
Agbalagba ń jọ ìjọ ẹ̀sìnké.
àìní jẹ́ ń bá wọn jó fújì trílà ó lè bí wàhálà sílẹ̀ o. Ìbọn mi tètè wá lọ múra, bèbí mi tètè wá lọ múra, wá lọ jó fújì trílà ijó èyí dúpẹ́ léèké. Jẹ́ ká lọ bẹ̀gbẹ́ pẹ̀gbẹ́, ká lọ fàyàláyà, ká lọ fìdí kò dì í. Àbọ̀rọ̀ fìdí kò dì lágbọ́bárì wọ̀ndà. Iyọ̀ bẹ̀ náà ni, iyọ̀ bẹ̀ náà ni, bẹ̀ náà ni o, iyọ̀ bẹ̀ náà ni, bẹ̀ náà ni a, iyọ̀ bẹ̀ náà ni. Jẹ́ ká jó. Odile ọdún bá Adénikẹ́ o, ayọ̀mọ́tọ́tọ́ mi àpọ̀mú mi rúrù. Alájí lárinú rìnì, ọkọ̀ àdúgbẹ́ bí jùrá àdúlà. Ìyá ẹgbẹ́ owó ni ó máa pè. Ọdún bá Anáwó Nẹ́yọ̀ o, ń gbogbo ẹ̀gbọ́dọ̀ wa. Òyìnbó lọ́jà obìnrin, tẹ bá fẹ́ ra go, tàbẹ́ fẹ́ ra bàtà. Báàgì tàbátọ̀ tó pààyè, bó ṣe kú là lóríṣiríṣi o. Adénikẹ́ bó bá ṣe gbòòdò, tó ní dáyà 22 kárate. Ẹ lọ sí kódì dáyà ń gò, lẹ́gbẹ̀ ìkẹjà mi rí ti kántọ́mẹ́ni. Ẹbẹ̀ ọdún bá Àníkí bèbí. Aya muda tó ń jẹ yúrù bẹ́ bá fẹ́ ra jákẹ́ mú dání o. Ọmọ bá Jacob Tódó ló gbé o, Adébáyọ̀ mi ò sí ọ̀túnba òkun sọ̀yà. Ọ̀túnba Àníkí láyà sáàkùn. Ọmọ ọmọ Joseph Ogun sọ̀yà. Ọmọ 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 bá Adémọ́lù àwọn jalè. Fún gbogbo ìjẹ́ búlá ńlá àpapọ̀. 1915-25 ọmọ ọwúra ọlá o kí mi sì wúra ọlá mi ń kọ́nà o. Aya yóò tó kò ní ìbàdàn. Ágírà fi hù mí bàbá mi ń kọ́ o. Ajá ni mọ́tà láàyè màmá mi ń kọ́ o. Ní mọ́tà láàyè ọmọ látẹ̀jú o, ọmọ látẹ̀jú lójú yọ̀rọ̀ ilé nílé. Ọdún bá bí dúrà túlẹ̀ mi, ilé àkókò náà ti ń gbẹ́dọ́. Ọmọ aládé ni ẹ́ lórí mẹ́rin ìjẹ̀bù. Ìran bàbá ayé ló ń jọba, ọmọba kábíyèsí àwùjalè. Ọmọ Níkí láyà sáàkùn, ó sáàkùn ó sá múnimúni. Ogun jẹ́ ó múnimúni ń jẹ. Ó sàgùn sáwọ́ ṣe ewé pè mí o, ewé pè mí jẹ́ òògùn jẹ́. Ọmọ abógun sá kàkàrà lórí àjà. Ọmọ alála ọgbàdàmú gbàdàmú. Ọmọ bá tó múrẹ̀ ìwú lẹ̀ mí dìdí. Ọmọ ń gbòkó ní ìjọ wa. Ọmọ òbẹ̀sọ̀gbà dé bàbá rẹ̀ o. Adé ti mọ kẹ́mi ní ìtura àdúlà. Aya ọmọ tó ṣọ́ mi rúrù. Aya rí làdúgbẹ́ ọlọ́yàyà. Ọdún bá Náwó Nẹ́yọ̀ fún gbogbo ìjẹ̀bùdọ̀. Ọmọ ìjà olúwàgbọ́n. Ọmọ ṣùkúta aya rẹ̀. Ó fèsù gbàdí. Ó bá ìjà aya rẹ̀. Ó fi ìjà lápàdé ìyọ́tọ̀lẹ̀ ìjìnrìn. Ọmọọba olówó jọ oyè méjì bọ̀. Ó jẹ dákùnrin ó tún jẹ àwùjalè. Ọmọ tó bó bí ẹgbẹ́ o. Tó bá ń kó òwújo lè. Tó ní kó máa ká ẹ. Aya fún wádé ìdúré ní ìrúdù.
jagun molu ko do wa wo bosare obirin muslimi jamatia latibu united front of nigeria aburo ya laje ilu do wa chief missis atoni oloya ya ayawa atoni ni o ma pe ayaji abola biwe do nje ye kini lolu yole ni egbon wa o toni ya gan o juma ka o ni ya gan o toni ya gan o gede igboro ya gan o boko mo ko to ja la lo barika lowo ila iwa ilu nile amu dato nje ilu olare waju to nje nu re ni olohun wa fun e na ni diye olohun wa fun e na ni diye olohun wa fun e na ni diye bo bu e bo bu e o demi demi won si le dapu ma wo be odunwa dapu ma ko bo
sola elero fine boy sola ni o ma pe o sola elero sola elero fine boy sola ni o ma pe Bata ton lo solu yo lele ba mi ka won sola mi Sola iba ore to Adun bari ma to ji omo ni sola de ba mi ka won sola mi Managing the red zone, finance aluminium. Oh, carry a wolf in your view. I won't need a lot of you, no, sir. You say, I'm a happy, see your back. Oh, you're alive. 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 Oh, you're alive.